Let's lift our voice to God. Let's begin to thank Him. Father, we thank you, Lord. Yes, worship. Yes. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Ẹni mọ Ísírẹ́lì àgbẹ̀ ọ̀gá fún orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí tó fún wa. Àyàn ló kò fún wa agbára ńlá. Fún torí pé wọ́n ní Ọlọ́run lórí ohun gbogbo. Agbọ́gá pé agbára rẹ̀ ń bẹ síbẹ̀síbẹ̀. Àbí májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kò sì yí padà. Àdúgbò sọ pé àwọn tó bá tọ̀ ọ́ wá, ní wọ́n á rí ọ. Ó ní tàbá képe ọ́, tàbá gbàdúrà sí ọ. Ó ní Ọlọ́run yóò gbọ́ ọ́. Wàá sì ṣòwò ńlá, wàá sì ṣòwò ìyanu. Ìdí yìí la fi tọ̀ wá láàárọ̀ yìí. Pé ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Pé àwọn tí ń ṣiṣẹ́ tá a dẹrù yìí lórí. Ó ní àjàgà tí ẹ rọrùn. Ó ní ẹrù rẹ̀ fúyẹ́. Ó wá ṣèlérí. Ó ló fi ìsinmi fún ọkàn wa. Ìdí tá a fi wá láàárọ̀ yìí rèé. Fún ìsinmi ní gbogbo ọ̀nà. Fún ìtúsílẹ̀ àti ìdáǹdè. Ẹni mọ Ísírẹ́lì. Ó yá fagbára rẹ̀ hàn. Bá Sátánì wí àtàwọn ọmọ ogun rẹ̀. Ṣèyanu ńlá. Jàre ọ bàbá. Gbogbo ogun àtọ́lá yóò sì jẹ́ tiwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Thank you, Father. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣó. Jésù ṣó. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa àti agbára. Somebody lift a voice and just exalt Jesus this morning. Let's begin to thank him for the grace of God he has given to us to be alive. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ t'Ọlọ́run fún wa láti wà láàyè wa. Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Olúwa ṣeun, Olùgbàlà mà ṣeun. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga, mo fẹ́ kó yin Jésù yìí. I want you to begin to exalt the Lord from the bottom of your heart. Láti inú ọkàn rẹ ní. Mo fẹ́ ká yin Ọlọ́run fún oore rẹ̀ lórí ayé wa. Ènìyàn bá máa yin Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Ẹ kò gbọ́ Ọlọ́run ga. Lift your voice and thank him. Ènìyàn bá máa yin Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá sẹ́. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Lift your voice, give that thanks and honor to his name. Gbé orúkọ rẹ̀ ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Thank him for the great love that he has towards us. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ tó ní sí wa. Èyí tó fi kà wá yẹ tí ò já ṣègbé, tí ò já rìnrìn àrìláyé. Ọba tó mú wa mọ Jésù. Ó tọ́jọpẹ́ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him for that great love towards your life. Thank you, Lord. Father, we exalt you. We magnify your name. Thank you, Holy Spirit. O ṣé Baba. Emmanuel. Ìwọ l'Ọlọ́run mi o. Ìwọ l'Ọlọ́run tó ga. Emmanuel, Emmanuel. Ìwọ l'Ọlọ́run mi o. Bàbá, ìwọ l'Ọlọ́run tó ga. Emmanuel, Emmanuel. Bàbá, ìwọ l'Ọlọ́run mi o. Bàbá, ìwọ l'Ọlọ́run tó ga. Emmanuel, Bàbá, Emmanuel. Ìwọ l'Ọlọ́run mi o. Bàbá o, ìwọ l'Ọlọ́run tó ga. Emmanuel, ìwọ l'Ọlọ́run wa o. Ìwọ l'Ọlọ́run tó ga. Emmanuel, ìwọ l'Ọlọ́run mi o. Ìwọ l'Ọlọ́run tó ga. Emmanuel, Emmanuel. Bàbá, ìwọ l'Ọlọ́run wa o. Ìwọ l'Ọlọ́run tó ga. Emmanuel, Bàbá, ìwọ l'Ọlọ́run mi o. Ìwọ l'Ọlọ́run tó ga. Akọ́dá ayé, Olódùmarè Bàbá. Abániṣe o, Bàbá mi o. Ọba tó wà láàrin ayé àwọn tí ẹ̀ṣẹ̀. Ní gbogbo ọ̀nà, ó ń bẹ fún wa. Ní gbogbo ọ̀nà, ó ń bá wa ṣe. Lórí ọmọ, lórí ayálé. Ní gbogbo ọ̀nà, alágbára ni ọ̀sẹ̀.
Ọlọ́run bàbá mi àgbà. Asọ̀rọ̀mọyẹ̀ Olódùmarè ńlá. Ọba tó fẹ́ mi o, tó fẹ́ rẹ̀ sẹ́. Ó ṣe bàbá o, Emmanuel, ìwọ lọ́lọ́run wa o. Ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, ìwọ lọ́lọ́run ìwọ bàbá. Ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, bàbá. Ìwọ lọ́lọ́run ìwọ. Ìwọ lọ́lọ́run tó ga. Ó ga jù bàbá mi o. Emmanuel, ìwọ lọ́lọ́run wa o. Ìwọ lọ́lọ́run tó ga. Ọpẹ́ ló yẹ ọ́ Olódùmarè bàbá. Ìyìn ló yẹ ọ́ o, gbogbo ògo mi tiẹ̀. Ó ṣe lórí ọmọ o, ní gbogbo ọ̀nà. Ọba yóò jẹ́ ká sunkún. Ayé rò ó, Ọlọ́run ò gbà. Ayé lépa rẹ̀, Ọlọ́run ò fún wọn ṣe. Ògo yẹ ọ́ o, Olódùmarè bàbá. Ìyìn lẹ̀yẹ rẹ̀. Jésù, akọ́dà ayé o, Olódùmarè. Ó ṣe bàbá. Ìwọ lọ́lọ́run ìwọ. Ìwọ lọ́lọ́run tó ga. Bàbá Emmanuel, ìwọ lọ́lọ́run wa o. Ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, ìwọ lọ́lọ́run ìwọ. Ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, ìwọ lọ́lọ́run ìwọ. Ìwọ lọ́lọ́run tó ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣe o, Jésù mà ṣe o. Ẹni tó pọ̀ nípa ti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Jésù ṣe fún orí ọ̀fẹ́ èyí tó fún mi. Jésù mo gbé ọ̀gá fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ tó fún ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú fún ọ. Ọba tó ṣàánú lórí ọmọ rẹ gbogbo. Lift your voice and thank him. Gbé ohùn rẹ sókè kó yìn. Ó tún dá ọ sí ọjọ́ òní. Ó mà torí ìmọ́lẹ̀ alààyè. You are alive again. Give thanks to him. Èèyàn á sùn èèyàn mọ́ bí tó wà. When you are sleeping, you don't know. Ọkàn mọ̀ pé orí bẹ́ẹ̀dì mo lọ. The rest you don't know. Hallelujah. Bẹ́ẹ̀ni, even though oríṣẹ́ àgàn wà náà kì í house bẹ́ẹ̀. Èèyàn mọ̀ pé ibi tí èèyàn jókòó sínú. A tún jí olúwẹ̀ pápápá dìde ńlẹ̀. Ẹ̀mí èèyàn, the spirit of life will enter into you again. Ọ̀pọ̀lọpọ̀ akọ̀ gbéra sọ. A rò pé agbára wọn ni pé òun fi jí. Ẹlòmíì ibi tó gbà lọ́nu. Ẹlòmíì ojú oorun ló gbà kú. Kò jí mọ́. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ ìyè always come to you at all time. Kí la ṣe fún Ọlọ́run? Ṣé ìwà wa ni tàbí ìṣe wa tó fi ń ṣàánú fún wa tó fi ń jí wa? That wake up again. There's a plan of God for you. That's my plan for you today. Ètò rẹ̀ tún wà fún ayé wa. Lift your voice to God. Ọba tó dá ọ sí tó fún ọ lórí ọ̀fẹ́. O ṣé bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. O ṣé olórí ogun. O ṣé lórí ọmọ mi gbogbo. O ṣé fún ìrìn àjò ayé mi. Ọba ńlá Elédùmarè ó máa ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run gbogbo ọ̀nà mo ti ṣẹ̀ sí ọ. Dáríjì mi. Ṣàánú fún mi. Ẹ o tó bá sọ pé àní ẹ̀ṣẹ̀
ó ń tẹ́nìkan bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀ ó ní ó ń tanra rẹ̀ jẹ́ o òtítọ́ kankan ò sí sínú rẹ̀ anybody tó kò bá jẹ́ pope tí fìlà ẹ̀ ga lókè tó lóun ò lẹ́ẹ̀ṣẹ̀ ó bíbélì pé ènìyàn ń parọ́ ni ó ní gbogbo wa láti ṣẹ̀ láti ti kùnà ògo Ọlọ́run we need him in our life we need Christ to come into our life to revive and to change our life láti yí ayé wa padà. Ọlọ́run bí tí mo ti ṣẹ̀ sí ọ Olúwa dáríjì mí Olúwa fàánú gbà mí Olúwa ṣàánú fún mi ẹ pe orúkọ Jésù Olúwa ṣàánú fún ayé mi ẹ sọ fún Jésù sẹ́ kó ṣàánú fún ayé rẹ Olúwa ṣàánú fún ọ̀nà mi lónìí have mercy on me àánú rẹ kó jọba nú ayé mi let your mercy reign in my life àánú rẹ kó jọba nú ayé mi let your mercy reign in my life Olúwa ṣàánú fún mi dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ẹlẹ́ṣẹ̀ mi gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yẹn deliver me from that power of that sin tú mi ṣe fún Ọlọ́run sọ mí di tiẹ̀ Olúwa tú mi ṣe mú mi gbọ́ràn sí ọ give me the heart to obey you fún mi ní ọkàn tí ń gbọ́ràn sí ọ Lord give me that heart to obey your voice fún mi ní ọkàn etí ìgbọ́ àti àyà tí ń gba ọ̀rọ̀ rẹ ṣe ẹ pe orúkọ Jésù dáadáa kẹ́ni mọ́ Ísírẹ́lì kó fún wa ní etí ìgbọ́ àti àyà tí ń gba ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìwọ Jésù jọba nú ọkàn mi ìwọ Jésù wá sínú ayé mi ẹ pé we need him you can't do it alone you can't do it ó ń kanlẹ̀kùn ó wà lẹ́nu ọ̀nà ọkàn wa wọlé wá Jésù máa bọ̀ wọlé wá tell him to come into your life ìwọ Jésù má dùn sẹ́nu ọ̀nà ayé mi mọ́ wá gbà máa bọ̀ wá sínú bẹ̀ wá ṣe ìjọba ayé mi ni má dùn sẹ́nu ọ̀nà mọ́ come into my life come and make my life your dwelling place wá fi ayé tèmi ṣe ibùgbé wá ṣàkóso ayé mi bẹ̀rẹ̀ sí darí mi látòní lọ orúkọ Jésù gba ayé mi lọ́wọ́ ìjọba òkùnkùn gba ayé mi lọ́wọ́ ìjọba àmúbọ́ sì gba ayé mi lọ́wọ́ ìjọba àṣetì gba ayé mi lọ́wọ́ ìjọba ẹ̀ṣẹ̀ ẹ pe orúkọ Jésù gba ayé mi máa bọ̀ wá jọba ń bẹ̀ wá fi ọkàn mi ṣe ibùgbé ó yá ẹ pe orúkọ Jésù ó yá sọ fún Jésù kó máa bọ̀ wá báyìí ẹ pe Jésù kó máa bọ̀ báyìí kó máa bọ̀ ọkàn mi ṣípayá fún ọ máa bọ̀ báyìí ayé mi ṣípayá fún ọ máa bọ̀ báyìí ẹ pe orúkọ Jésù màlímà làbàkàṣì òtólìlè kìnìmìkì sàkàndèlè bukosàtè orúkọ Jésù ó yá ọkàn mi ṣípayá fún ọ ayé mi ṣípayá fún ọ ọkàn mi ṣípayá fún ọ ẹ pe orúkọ Jésù pé kó máa bọ̀ wá kó wá ṣohun ìyanu kó máa bọ̀ wá kó wá dáwọ́ ọ̀tún lé ayé rẹ kó máa bọ̀ wá tell him to come into your life ẹ pè kó wọlé ẹ sọ fún kó má dùn sí ẹnu ọ̀nà mọ́ tell him to enter tell Jesus to enter má kanlẹ̀kùn mọ́ wọlé ni ṣìtáyè màkàdì mòwó ṣàtè ẹ pé orúkọ Jésù má kanlẹ̀kùn mọ́ wọlé tell him to come he told us he's knocking at the door Olúwa má kanlẹ̀kùn mọ́ wọlé oh thank you my Father wá fi ọkàn mi ṣe ibùgbé tó fún Jésù kó má bọ̀ wá fi ayé mi ṣe ibùgbé má kanlẹ̀kùn mọ́ o ìwọ ó jẹ́ tiẹ̀ ṣàkóso bẹ̀ darí ibẹ̀ ọmọlọ́run pé Jésù wọlé tell him to come into your life to come to reign máa bọ̀ wá ṣe ìjọba bẹ̀ tiẹ̀ ní ẹ pé orúkọ Jésù kó máa bọ̀ wá ó yẹ sọ fún Jésù máa bọ̀ wá tell him to come tó bá wá àṣeyọrí yẹn á dé pẹ̀lú ẹ̀ if God enter into your life that success will enter into your life that your life will begin to fulfill ìran rẹ yóò wá sí ìmúṣẹ àlá rẹ yóò ṣẹ ojú òní tì ọ́ ẹ pé Jésù kó wọlé kó máa bọ̀ wá kó wá fi ọkàn rẹ ṣe ibùgbé Jésù ó ṣe o gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ọkàn mi ṣí gbáyà Olúwa wọlé ìgbàgbọ́ mi rọ̀ mọ́ rọ̀rẹ́ wọlé
mo wọlé. Sọ fún Jésù, tell Jesus, má kanlẹ̀kùn mọ́sẹ̀. Má kanlẹ̀kùn ayé mi, má wọlé kó wọlé ni. Jésù, mo ṣílẹ̀kùn ọkàn mi fún. Mo ṣílẹ̀kùn ayé ọmọ mi fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù oníṣẹ́ ńlá, wọlé nú ọkàn mi kó darí ẹ̀ látòní lọ. Wá gbàjọba ayé mi lọ́wọ́ òkùnkùn sẹ́. Báyé mi gbọ́ ọkàn mi sẹ́. Ẹ pé Jésù kó má kanlẹ̀kùn mọ́ o. Kó wọnú ayé yín wá ni. Ẹ rántí pé aládé àlàáfíà ni. Aládé àlàáfíà ni. Káàbọ̀ ọba ọlọ́lá. Káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá àjùlọ. Káàbọ̀ ọba ọlọ́lá. Ó yáwó ẹ̀kọ́ mu rẹ̀. Káàbọ̀ ọba ọlọ́lá o lórí ayé mi. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá jùlọ lórí iṣẹ́ rẹ̀ ni. Káàbọ̀ ọba ọlọ́lá. Káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá jùlọ lórí ọmọ rẹ̀ ni mo wí. Káàbọ̀ ọba ọlọ́lá sínú ilé mi o. Káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Oníkàbọ̀ ọlọ́lá jùlọ lórí iṣẹ́ rẹ̀ ni mo. Káàbọ̀ ọba ọlọ́lá lórí ilé rẹ̀ ni. Káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá lórílẹ̀-èdè tó wà yẹn ní sá tó gbàkóso. Káàbọ̀ ọba ọlọ́lá. Ó yá lórí ẹbẹ̀ rẹ ni. Káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ sá. Káàbọ̀ ọba ọlọ́lá. Ó yá. Káàbọ̀ ọba ọlọ́lá o. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá jùlọ. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá ayérayé, ó ti dé sínú ayé rẹ̀. Káàbọ̀ ọba ọlọ́lá. Káàbọ̀ ọba ọlọ́lá. Jésù dádé ògo, òtú ẹ̀wù ẹ̀yẹ. Káàbọ̀ ọlọ́lá jùlọ. Ẹni mi mọ ọmọ kékeré tí mò ń wò yìí. Ọmọ kékeré ká gbọ́ Ọlọ́run kó bàlẹ̀. Ọmọ kékeré ká gbọ́ Ọlọ́run kó bàlẹ̀. Ìṣẹ́gun Ọlọ́run kó bàlẹ̀ ọmọ kékeré yìí. This little boy, ọmọ ọkùnrin mo ṣe wò yìí. Ká gbọ́ Ọlọ́run kó bàlẹ̀. Agbára jíǹde kó bàlẹ̀. Ohun gbogbo inú ayé rẹ̀ kó sọjí. Ọmọ kékeré yìí kọ́ Ọlọ́run kó gbàdúrà fún. Olúwa dáwọ́lé. Gbogbo ipá tó fẹ́ yí ìpín rẹ̀ padà. Olúwa dojú ipá náà délẹ̀. Gbogbo ipá tó fẹ́ yí ìpín rẹ̀ padà. Olúwa dojú ipá náà délẹ̀. Gbogbo ipá tó fẹ́ yí ìpín rẹ̀ padà. Olúwa dojú ipá náà délẹ̀. Gbogbo ipá tó fẹ́ yí ìpín rẹ̀ padà. Ajírégbé abarejẹ́. Gbogbo agbára tó fẹ́ gbé ní tí Ọlọ́run ò gbé fún. Ní orúkọ Jésù, agbára náà kó di asán. Lord, destroy every satanic plan. Destroy every satanic plan. Ẹ bà gbogbo ipá òkùnkùn jẹ́. Ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ bàbá. Ìlérí agbára rẹ kó wá sí ìmúṣẹ.
gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Thank you my daddy. Ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ọ̀wọ̀ wọ ayé mi o. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí. Gbogbo ojú tó bá rí mi, let them honor me. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Ẹ̀yin ogun ọ̀run ẹ fi ọ̀wọ̀ wọ ayé mi o. Mukali masanda ye mukoshate. I want you, God, honor me. If God honor you, the king has no choice. Because the King of Kings had honor you, the King of the earth has no choice not to honor you. Olúwa, ẹ fi ọ̀wọ̀ wọ ayé mi lónìí. Kí gbogbo ojú tó wá rí mi ní orúkọ Jésù, let them honor me. Let the King honor you. Orúkọ Jésù, ẹ fi ọ̀wọ̀ wọ̀ mí. Kanamba kushatali mokoshate. Ẹ fi orúkọ Jésù. Olúwa fi ọ̀wọ̀ ògo rẹ̀ wọ̀ mí. Haile makanso tó ń blendede. Orúkọ Jésù fi wọ ayé ọmọ mi. Olúwa fi ọ̀wọ̀ agbára rẹ̀ wọ ayé ọmọ mi. Mashanda ni mo kó sàté. Sọ fún Ọlọ́run kó fi ọ̀wọ̀ wọ̀. Olúwa fi ọ̀wọ̀ rẹ̀ wọ̀ mí. Olúwa fi ọ̀wọ̀ ògo rẹ̀ wọ̀ mí. Kí ikú kó rí mi sá. Kí àrùn kó rí mi bẹ́dùgbẹ́. Oya. Yí kàtàyàdà mọ̀kásà tú tẹ̀lé. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ọ̀wọ̀ wọ ayé mi lónìí. Kí ikú kó rí ayé mi sá. Kí àrùn kó bẹ́dùgbẹ́. Matanda li makushete li mokosate. Sọ fún Ọlọ́run kó fi ọ̀wọ̀ wọ̀. Sọ fún alágbára ńlá kó fi ọ̀wọ̀ wọ̀. Ní orúkọ Jésù. Kí ọwọ́ ogun kó kò lára rẹ̀. Ọwọ́ abáyé ẹnijà kó fi ọ́lẹ̀. Ní orúkọ Jésù. The Lord should honor you. Ikata glorify me, O God. Olúwa honor me. Mikateli mo sontole. Ẹ pe orúkọ Jésù. Ó yá. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí. Olúwa fi ọ̀wọ̀ agbára rẹ̀ wọ ayé mi. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Kọ́lọ́run kó fi ọ̀wọ̀ wọ̀. Olúwa fi ọ̀wọ̀ agbára rẹ̀ wọ̀ mí. Níbo lo wà sẹ́? Mayali makoso tó plẹ̀dẹ̀. Àní gbàdúrà. Kẹ́ni máa Ísírẹ́lì kó fọ̀wọ̀ wọ̀. Sàmì rẹ̀ sí mi lára. Sàmì rẹ̀ sí mi lára. Sàmì ògo rẹ̀ sí mi lára. Ó yá kọ́ fún rẹ̀ tèmi fún mi. That they should give you your own blessing. Ká gbé ayọ̀ rẹ̀ fún ọ. Ó yẹ fi ọ̀wọ̀ wọ̀ mí. Kátàkà gbogbo ọdún kọ́ níbi kó ṣàánú fún mi. Ó yá sọ fún Ọlọ́run. Kí Ọlọ́run Ísírẹ́lì kó fi ọ̀wọ̀ wọ̀. Ọ̀wọ̀ Ọlọ́run wà lára mi látòní lọ. Ọ̀wọ̀ ògo Olódùmarè wà lára mi látòní lọ. Ọ̀wọ̀ ẹwọ Olódùmarè wà lára mi látòní lọ. Mo náà pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó fi ọ̀wọ̀ ńlá wọ̀ ọ́. Kó fi ọ̀wọ̀ ògo wọ̀ ọ́. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí. Olúwa fi ọ̀wọ̀ wọ ayé mi. Olúwa fi ọ̀wọ̀ wọ ayé mi. Ọ̀wọ̀ ògo Olódùmarè wọ ayé àwọn ọmọ mi gbogbo. Somebody pray. Orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó fi ọ̀wọ̀ wọ̀ ọ́ lónìí. Mo ní kí kúrí ọ̀sá. Mashanda ye mokoshate. Kadima kataga. Le prende le mokoshande le bo. Àní orúkọ Jésù. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí. Ọ̀wọ̀ ògo rẹ̀. Kí àrùn rí mi sá. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa Ọlọ́run yóò fi ọ̀wọ̀ tiẹ̀ wọ̀. Mo fẹ́ kó gbàdúrà. Tọ́lọ́run bá ti fi ọ̀wọ̀ wọ̀, ogun ayé á rí ọ sá ni. Ogun òkùnkùn á fi ọ́ lẹ̀ ni. Torí pé ọ̀wọ̀ Ọlọ́run wà lára rẹ̀. Ìjẹ́ ọ̀wọ̀ náà ó wà lára Paul. That hand, that honor, that glory is in the life of Paul. Only I bear the mark of the Lord upon me, that no one will touch me. Pé kò sẹ́nikẹ́ni tí ó fọwọ́ kàn wọ́n. Torí pé òun ní àpá Ọlọ́run lára wọn. Ikú máa rí sí, ó máa rí sá ni. Àrùn á rí gbẹ́dùgbẹ́ torí pé Ọlọ́run ti fi ọ̀wọ̀ wọ̀ ọ́. Ọ̀wọ̀ Ọlọ́run ló nídìí. Tí ọ̀wọ̀ Ọlọ́run bá ti wà nínú ayé èèyàn, when the honor of God is upon your life, when the glory of God is upon your life, the Lord told Joshua in Joshua chapter 4. Joshua chapter 4 verse 14. Joshua chapter 4 verse 14. The Bible declared to us, on that day the Lord magnified. On that very day, God himself magnified Joshua in the sight of Israel. And they fear him as they fear Moses all the days of his life. Errand boy, not pretending tele. They thought he's just errand boy. Ọmọ boy Moses ni now. Kí ni fẹ́ fi ṣe? Ẹ ṣá mọ̀ pé ta ló wá fẹ́ ṣe. That's what nǹkan tó pretend tele ni.
nígbà tí ọwọ́ Ọlọ́run wọ ayé ẹ̀, nígbà tí ọwọ́ Ọlọ́run tó wọ ayé ẹ̀, nígbà tí ọwọ́ Ọlọ́run, and the Lord on that day, that very day, the Lord magnified Joshua. Ó kò lẹ́ra ń bọ̀ ẹ̀, wọ́n wá di ẹni yìí láyé. Àmọ́ ní kò béèrè fún ọwọ́ Ọlọ́run lára rẹ̀. Ọwọ́ Ọlọ́run bà lé mi lónìí. Ọwọ́ Ọlọ́run fà àánú ayé mi. Olúwa fi ọwọ́ ògo rẹ̀ wọ̀ mí. Olúwa fi ọwọ́ ògo rẹ̀ wọ̀ mí. Tẹ́ pé wọ́n lọ́ máa dárúkọ nínú fámìlì pé kí ló fẹ́ ṣe mẹ́. Sista kínní, jẹ́ ká dóde sista kínní kan. Gba kí ni fẹ́ kí lẹ sọ fún mi kí ló fẹ́ ṣe mẹ́. Ẹ jẹ́ máa bá ètò lọ́jọ́. Ta lè fẹ́ dóde. Who is that person? She's nobody. She is nobody. Nobody rẹ̀ yóò di somebody. In the name of Jesus. Mo ní nobody rẹ̀ we turn to somebody. Ọlọ́run sọ nobody Joseph ó sọ di somebody. Bẹ́ẹ̀ náà ló ṣe fún Joshua. Bẹ́ẹ̀ náà ló ṣe fún Mósè nítorí Fáráò ló fi gbẹ́lúgbó, ló sá lọ, ló wà ní 40 years ló fi wọgbó lọ. 40 years, 40 good years. It was 80 years old nígbà tó ń padà bọ̀. Ẹ̀rù sì ń bà pé Fáráò á gé orí òun pé ìwọ kẹ̀, mo ti wọ̀ ọ́ lágbára, mo ti sọ ẹ́ di Ọlọ́run fún Mósè, fún Fáráò. Ọlọ́run wọ Mósè ní agbára, ó di Ọlọ́run fún Fáráò. Ẹ fi orúkọ Jésù. Olúwa fi ọwọ́ ògo rẹ̀ wọ̀ mí. Olúwa fi ọwọ́ ẹwà rẹ̀ wọ̀ gbogbo tí bá dúró sí. Àìní màkà sàtà kan ṣe mí lóore o. Nígbà ní màkà bàrú sàtè gbogbo tí bá fi ọwọ́ mi ṣe kó yọrí sí rẹ̀ fún mi. Àmọ́ náà ní kó gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ṣèbí Ọlọ́run ló sọ fún Joshua. On that day the Lord magnified Joshua in the sight of Israel and they fear him. Tẹ́tẹ́lẹ̀ ọkọ̀ rẹ̀ ò já sí kankan. Kò rọrọ̀ sọ. Mayili moko papa sate ni makata. Yekeli moko soto ni moko sade. Ẹ bí orúkọ Jésù. Olúwa fi ọwọ́ ògo wọ̀ mí. Kán rí ọ pé ẹgbẹ́ àǹtí wo ni ẹ sísítà wo ni ẹ rí pé mi tẹ̀lé fẹ́ ojú ẹ̀ rí bákan. Ẹ bójú ẹ̀ dẹ̀ ṣe fáìn tó. Kò rẹ́ tó pè ọ́. Yìí màkàlì màsáìdà. Ọ̀rọ̀ ẹ̀ gan ń bí ẹlòmíì nú. Mo ṣe mi tẹ̀ láì bó ṣe ọ̀rọ̀ ẹ̀ mo ti kọ̀ ṣáà mo ètì ẹ̀. Ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó wọ̀ ọ́ lónìí. Ọwọ́ Ọlọ́run kó wọ̀ gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi. Olúwa wa ẹlòmíì wá wò títí ẹni kò yẹ pé kò dáa. Wọ́n ti mú ọwọ́ kúrò lára rẹ̀. Wọ́n ti mú ọwọ́ kúrò lára rẹ̀. Ẹ̀mí rí ẹnìkan pè mí. Ó sọ́wọ́ àtọkùnrin náà ó lè both verse verse ni o. Ìgbà míì máa wọ ọkùnrin míì títí pé kí ló ṣẹlẹ̀ bọ́n ṣe pọ̀ tó yìí. Kẹ́ má lè rí nǹkan kan ẹ ló sísá. Hallelujah. Ogun ni ń jẹ́ bẹ́ẹ̀ o. Àìwọ̀nyí mo ti rí yàn bẹ́ẹ̀ rí. Àmútì ni kò tiẹ̀ rí kankan mọ́. Kò rí ẹ̀kan báyìí pé kò ń rí bọ́dà ṣe pọ̀ tó. Pásítọ̀ báwo lẹ ṣe mọ̀ pọ̀ bẹ́ẹ̀ náà ló sọ bẹ́ẹ̀ pé ní ìkẹyìn ọjọ́ ẹ̀yin obìnrin má bínú Bíbélì ló sọ bẹ́ẹ̀ pé obìnrin èmi kọ́ hallelujah pé pásítọ̀ yìí sọ ní bẹ́ẹ̀ ni pé kéèyàn má rí kankan mú kò ń ṣojú lásán. Ọwọ́ tó kú ònú ayé rẹ ni ọwọ́ Ọlọ́run padà sí ara mi látòlé lọ́wọ́. Ìwọ tó yẹ kó kàn ìwọ ni promotion kan ń gbé fẹ́lómi wọ́n ń gbé nǹkan gbà yẹn. Ọwọ́ ti kú òní. Olúwa fi ọwọ́ ògo rẹ wọ̀ mí. Olúwa fi ọwọ́ ìbùkún rẹ wọ̀ mí. Àpò mi ò gbọdọ̀ gbẹ láyé. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ tiẹ̀ lónìí. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ tiẹ̀ lónìí. Mo fẹ́ kó béèrè fún that your honor today. I want you to remember the Lord promised Joshua in Joshua chapter 3 said, and the Lord said unto Joshua, this day, látòní lọ, I will begin to magnify you. Mama gbé ọ̀gá. Ili masanda in this day, I will begin to magnify in the sight of láàrin àwọn èèyàn tó máa kàyẹ́sí nǹkan kan máa sọ ẹ́ dé èèyàn bẹ́ẹ̀. Olúwa fi ọwọ́ wọ̀ mí kí ẹ di èèyàn lórílẹ̀‐èdè yìí káàdì màsáìdà kí ọ̀rọ̀ rẹ gbé pẹ́ẹ́lí kí ọ̀rọ̀ rẹ nípọn. Ó yá Olúwa fi ọwọ́ wọ̀ iṣẹ́ mi. Màkáàdì màsáìdà Olúwa fi ọwọ́ wọ̀ mí
Molimeke seteli mokosate. Olúwa fi ọwọ́ rẹ̀ sí mi lára lónìí. Let your honor enter into my life. Olúwa fi ọwọ́ wọ̀ mí lórílẹ̀-èdè yìí. Tọ́lọ́pàá application wọ̀ ní fún ẹ. But I'm not going to answer you. Ọwọ́ ò tí ì dé ni. Ta ló fẹ́ sọ bẹ́ẹ̀ pàtó rí ọwọ́ Ọlọ́run? Olúwa ló sọ bẹ́ẹ̀. And the Lord said unto Joshua. Olúwa ló sọ fún Joshua látòní lọ máa fi ọwọ́ wọ̀ láàrin àwọn tí ò kà ẹ́ sí. Àwọn tó wù ẹ́ ní bọ̀yìbọ̀yì. Ayé Màsáìrà. Olúwa fi ọwọ́ wọ̀ mí. Ìwọ aya ẹ lójú ọkọ ẹ. Kọ́lọ́run kó fi ọwọ́ wọ̀. Nínú amaka pasata limperebedekeda lójú ọkọ rẹ kọ́lọ́run kó fọwọ́ wọ̀. Nìkèlí màkàsà tó pe dájú àti I just don't know. Mo fẹ́ mi mo rí ìsìn mo fi fẹ́ ẹ ṣá. Níbo ló ti wá? Ní ọwọ́ tí ọwọ́ sọnù ni. Olúwa dá ọwọ́ mi padà. Ayé Màkáyà dá ọwọ́ mi padà. Ní orúkọ fọwọ́ wọ̀ mí lónìí o. Ẹ wọ̀ mí láṣọ ògo. Ẹ wọ̀ mí láṣọ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ohun tí ayé wọ̀ mí. Tí yóò lọ́wọ́ lára nǹkan mi wà lára rẹ̀. If you don't have that honor, look at it. God is the one that told Joshua. In Joshua chapter 3, verse 7. And the Lord fulfilled that word in Joshua chapter 4. Chapter 4, verse 14. And they fear him. And the Bible says, and they bẹ̀rù ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rẹ́ ò gbé pẹ́lí, ọ̀rẹ́ ò nípọn. Ọ̀rọ̀ mi ní ó gbé pẹ́lí, ó nípọn. Ẹdóde oló máa sọ̀rọ̀. Ohun tó bá sọ la máa gbọ́. Nǹkan kan ṣẹlẹ̀ ni. Ọ̀wọ́ ti dé. This is the one we're going to listen to. Torí Ọlọ́run gbé ọ̀wọ̀ fún. Kò ń sọ pé mo dàgbà ní o. I'm the firstborn. I'm the kíní kan níbo. Lọ́gbà sí dá. I'm the firstborn. Wọ́n ń jà sí i. Pè mí bọ̀dá, pè mí láǹtí. It's not a fight. Pè mí ní ó pè mí lórúkọ. It's not a fight. Ìwọ ń ṣe jà. Wọ́n fi jà nǹkan tó sọ̀rọ̀ ni. Gbẹ̀kẹ̀gbẹ̀kẹ̀ tí gbẹ̀kẹ̀gbẹ̀ máa wà lọ́wọ́ rẹ̀. You don't fight for it. You don't fight for it. Ní about 3 weeks ago, gbogbo èèyàn pé Biden, just Biden. Lójú ẹsẹ̀ tó náwó sókè pàápàá. Immediately tó sọ ẹ̀ in, the next voice tó sọ fún Mr. President. Wọ́n pè é. Tó ń bọ̀ gbogbo èèyàn dìde. Gbàtọ́ ń gbé wọlé gbogbo èèyàn ti sọ Biden. It's a Biden kò bá nǹkan kan. Biden kan. Bọ̀ lójú ẹsẹ̀ tó ń gbé ọwọ́ rẹ̀ sókè tó parí ọ̀rọ̀ yẹn ẹni sọ pé oh Mr. President ọwọ́ wọ̀ Ọlọ́run gbé ọwọ́ wọ̀ lójú ẹsẹ̀ ló bẹ̀ sí sáyìn ní tí ò lè sáyìn ó tó bẹ́ẹ̀ kó lọ sáyìn gbà tí Donald Trump wà bẹ̀ pépà ò ló fẹ́ fi sáyìn wọ́n gbé sí kiri máa ń jẹ́ ni they will lock them up he cannot sign anything torí ọwọ́ ò tí ì dé ṣùgbọ́n lójú ẹsẹ̀ tí ọwọ́ wọ̀ ohun tí yẹn kọ́ bẹ̀ sí yí dànù àṣẹ ni àṣẹ wà òun yé lè dànù èmi ò support ẹ̀ náà ó yí dànù hallelujah praise God. I mean I don't support some action that at least you look to things to do things, not like I can see like a division too much. I'm not a politician, but I can see the two divisive. What you put at least you look at things before you put a judgment. Why this person? Why? And so that's what I don't really support. Like you bashing the country. So ẹjọ jókòó be ọmọ that's I believe. But there are certain things that is wrong, which is true, but we just sit down and look at things. You look at somebody's work and destroy. The same thing they do to you. God will test you on everything you do to others. Ohun tó sọ nípa ènìyàn, Ọlọ́run á fi dán ẹ wò. Ohun tó sọ nípa ènìyàn, what you say is about somebody, Ọlọ́run á fi dán wò náà wò. Okay, olórí ẹni kò lè ṣe àbí okay, jẹ́ kí mi náà rí káwò, wọ́n náà prove àrẹ káwò. That's everybody, we are fall short of God's glory. That's why we need Christ. Ọlọ́run á fi dán gbogbo wa wò ohun tí a bá ṣe fún ọmọnìkejì. Ẹni báyìí màmá kíní kan báyìí lè ṣe kíní kan, màmá kíní kan báyìí okay kò lè ṣe àbí ẹni bó ṣe ń ṣe yẹn kò lè lead dáadáa. The person cannot lead. It's just if okay kò lè okay good Ọlọ́run okay Ọlọ́run lójú kò bẹ́ẹ̀ kò lead o. Àwọn ẹni náà sọ pé ó lè lead bó ṣe rí nìyẹn. Ẹ̀san Ọlọ́run máa ń mú ẹ̀san wá. That's why you look at people
The Bible says you look at people, talk about others better than you. Ọlọ́run á kọ́ wa láti gbégbé ayé Ọlọ́run o. Gbogbo wa ni ìgbé ayé Jésù ó yàtọ̀ sí ìgbé ayé tí gbogbo wa ń gbé o. When you say want to be like Jesus Christ, it's totally different of a life. A life of others is more than you. That's the life of Christ. Not you are more than them. That's the life of Christ. Ṣé mo fẹ́ fọ ẹsẹ̀ ni want to wash their feet. Ká ní ọ̀gá bó ṣe fẹ́ fọ ẹsẹ̀ mo jẹ́rìí bẹ́ẹ̀ ló mi ṣe máa jókòó rí. Kíní lọ gbé kíní yẹn wá. Lọ gbé tọ̀tù kò ní dìde ń bẹ̀. Kò tẹ̀lé rò pé àwọn ọmọ tó ń ṣẹ́wọ̀n. Ẹlòmíì ọgọ́ ọmọ ọlọ́mọ wà lọ́wọ́ á treat anyhow. O ti gbàgbé ni tiẹ̀ ń bọ̀. Hallelujah. That's the life. I told you it's not the only prayer. A máa ń gbà ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà. I told prayer. When you pray, you are just asking for things from the Lord. Go. Come on. You can be in Kalawaloni, but you be a no matter a life of great life. So when to motion to bagye, Jenna Humboni. Kò sí bó ṣe kó bá pray anybody kejì bẹ́ẹ̀ lọ. Ọmọ Ọlọ́run ní don't worry. You say you can. Pastor kan ṣe lè. Pastor okay. Ìwọ náà máa ìwọ náà fi ìwọ náà. Jẹ́ kí mi náà dẹ́ wò kó wò ó kan kó bóyá pastor kan náà abẹ́ni kan ṣe báyìí. Mi ní ká má báyọ̀ wí Ọlọ́run but you even though ìbáwí fún ọmọ ẹnìkejì if there is no love in it it's not of God. Tí mo fẹ́ báyọ̀ wí you want to give tí o bá ti sí ìfẹ́ bẹ́ẹ̀ what is the purpose himself? Tí mo fẹ́ báyọ̀ wí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa yẹn. Kí ni ìdí ọ̀pọ̀lọpọ̀ akọ this many Facebook many things I wish I just get out of this Facebook. I'm telling you the truth. Now look at things, it's just too much. Pé mo tó ń báyàn wí is it out of love or out of you want to put the person down? Tí o bá ti rí bẹ́ẹ̀ kò ń ṣe ti Ọlọ́run. It's not of God. Ẹni máa lọ ní ayé ẹ̀ máa bàjẹ́ ni ẹni ó tiẹ̀ máa wó dànù. Kò ń ṣe ti Ọlọ́run tara ẹ̀ ló ń ṣe. Lọ ka Bíbélì náà. We talk but we don't look at the scripture very well. Wo Bíbélì yẹn dáadáa. Wo a kàn máa ń sọ ni but look at it. Think about it. Meditate. Ó máa lọlẹ̀ ni o. Ó máa lọlẹ̀ ni o. Kí ló fẹ́ lọlẹ̀ fún? Kí ló gbà kó lọlẹ̀? Kò ń ṣe ti Ọlọ́run. Kò gbọ́dọ̀ lọlẹ̀. Tí ẹni pé kò gbọ́dọ̀ lọlẹ̀. Ìbáwí lè wà. There must be also a warning but in love. In everything must be in love. Ìbáwí fún ọmọ ẹnìkejì. Pé mo fẹ́ bẹ́ẹ̀ lè ṣe báyìí. Ó lá jẹ́nu ìfẹ́. Pé kò gbọ́dọ̀ jẹ́nu ìṣubú. Kò gbọ́dọ̀ jẹ́nu ìparun. Why you are saying it? Kí ló fi ń sọ fún? Let everything be in love. Iṣẹ́ rẹ̀ ò ní dànù. Amen. Jẹ́ ká padà. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí látòní lọ. Olúwa fi ọ̀wọ̀ ògo rẹ̀ wọ̀ mí. Ó fi wọ̀ Joshua o. Olúwa fi ọ̀wọ̀ ògo rẹ̀ wọ̀ ayé mi láti sísìn lọ. Ọ̀wọ̀ rẹ̀ kó wọ̀ mí o. Ọ̀wọ̀ rẹ̀ kó wọ̀ iṣẹ́ mi. Ó sọ fún Joshua. Ó ní that this day látòní lọ. This day and the Lord said unto Joshua, this day I begin to magnify thee. Màá gbé ẹ ga lórílẹ̀-èdè yìí. Ó yẹ fi ọ̀wọ̀ wọ̀ mí. Ìwé ìgbéni ò gbọdọ̀ bẹ̀bẹ̀ fún mọ́. Tí ọ̀wọ̀ Ọlọ́run bá bàlẹ̀ ayé ẹ̀ wọ́n á máa fi lọ ẹni. Ó yẹ kó gbàwé àrí pé èèyàn gidi ni ẹ̀ ń lu yìí. Olúwa fi ọ̀wọ̀ wọ̀ mí. Gbogbo agbá tó fi ẹ̀gbẹ́ sí mi lára kò ní àná ya sando bukushata le prando to peleketekeda. Gbogbo agbá tó fi ẹ̀gbẹ́ sórí iṣẹ́ mi o tí òjò sí ọ̀wọ̀. Gbogbo agbá tó gba ipò mi dànù. Ó yá dá padà sẹ́. Ẹ fi ọ̀wọ̀ wọ̀ ayé mi. Yíkàtà yídìbò. Somebody pray. Let God magnify you. Let God magnify himself in your life. Ẹ fi ọ̀wọ̀ wọ̀ iṣẹ́ mi. Ẹ fi ọ̀wọ̀ wọ̀ mi. In Jesus' name we pray. You see, I begin to magnify thee in the sight of all Israel. Gbogbo àwọn tí òrùkú jẹ́ pé boy Israel gbogbo boy Mose ni ọ́. That they may know that I was with Moses, so I will be with thee. Bí mo ṣe wà pẹ̀lú Mose yẹn o, èmi náà wà pẹ̀lú òwò ẹ̀. Ọwọ́ Ọlọ́run ni ẹ̀. Ọwọ́ Ọlọ́run ní orí ẹ̀. Ọwọ́ Ọlọ́run lórí àwọn ọmọ ẹ̀. Ọmọ adébẹ̀ wá fọ ọ̀wọ̀ wọn. Olúwa fi ọ̀wọ̀ láàrẹ̀ wọ̀ mí. Ọ̀wọ̀ yẹn ti tó fún ẹnu 2020. Ibi tó sọ pé ó tiẹ̀ lẹ́nu iṣẹ́ yẹn wá wù ẹ̀ pé àìwọ ló yẹ ń bí o.
màá níwọ ni wọ́n yẹ kán gbọ́ láyẹn fún ìwọ ni ó yẹ kó gba kínní ìnà. Olúwa fi ọwọ́ wọ̀ mí, Olúwa fi ọwọ́ ògo rẹ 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 wọ̀ mí. Let the glory of your God Almighty mashandalibo satili makali makasate godemoko tekeli makusateli makate. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ ògo Ọlọ́run wọ ayé mi, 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 ọwọ́ ògo Ọlọ́run wọ ayé mi. Lapako shatagaba. Ọwọ́ ògo Ọlọ́run wọ ayé mi, wọ iṣẹ́ mi lónìí. Ọwọ́ ògo Olúwa wọ̀ mí. The glory of God, magnify yourself in my life, magnify your glory in me, magnify your glory in my life. Ọwọ́ ògo bá wọ̀ ọkọ yẹn jáde wọn á wù ẹ wọn á rí ọfẹ wọn náà ó rí wọn fẹ kò má kàbákà sátà wàá rọmọ gbẹjọ ọwọ́ ni Olúwa fi ọwọ́ wọ̀ mí ìkàbà wù sátà fọwọ́wọ́ iṣẹ́ mi fọwọ́wọ́ mi kí àìní jáde. Let failure leave my life, let disappointment leave my life. Ìkàbà wù sátà. Thank you, my Father, in Jesus' name we pray. Ẹ pé orúkọ Jésù ọdún ìgbẹ̀tọ́ mi fún mi, ohun tó jẹ́ tèmi mo lé mi lọ́wọ́. O gbọ́dọ̀ máa béèrè ṣá. Ìgbà wo wá ni when it's time, oh God. Olúwa fi ohun rere lé mi lọ́wọ́ ní ọdún yìí. Olúwa fi ohun rere lé mi lọ́wọ́. Ayé mi ò gbọ́dọ̀ lẹ́yìn mọ́. Ojú ò gbọ́dọ̀ tì mí. Olúwa ayé mi ò gbọ́dọ̀ lẹ́yìn mọ́. Ojú ò gbọ́dọ̀ tì mí. Ayé mi ò gbọ́dọ̀ lẹ́yìn mọ́. Ojú ò gbọ́dọ̀ tì mí. Bàbá fohùn rere lé mi lọ́wọ́ o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Ayé mi máa rè o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Óyá óyá. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Ní gbogbo ọ̀nà. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Nínú ayé mi o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Óyá lórí ọmọ rẹ. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Lórí iṣẹ́ rẹ. Bàbá fohùn. Óyá o ayé mi máa rè o. Bàbá o. Jésù. Ilé mi máa rè o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Óyá óyá. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Fohùn rere lé mi lọ́wọ́. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Jésù. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o. Bàbá ayé rẹ kó mú èso jáde nínú ọdún yìí ni. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Lórí ọmọ mi ni. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Lórí aya mi ni. Bàbá masanda yada òtálì mokose óyá. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Ayé mi máa rè o. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Óyá lórí owó. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Óyá bí ọmọ. Bàbá fohùn. Ìwé ìgbẹ́lú rẹ kó mu lé ọ lọ́wọ́ o. Bàbá fohùn. Àṣẹ ìrìn àjò kó gbé lé ọ lọ́wọ́. Bàbá fohùn rere lé mi. Put in favour of God in every areas of life. Óyá lórúkọ Jésù. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Nínú ọdún yìí. Bàbá fohùn. Ojú òkúrò tí ó. Bàbá fohùn. Ìwòsàn ó dán kó jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Bàbá fohùn rere lé mi lọ́wọ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Bàbá
mo ní níbo lèèyàn fẹ́ lọ tí Jésù ò bá ṣe fún ọ, tí Jésù ò bá ṣe èmi ò mọ̀ bóyá èyí mọ̀ bò mí bí èmi báyìí I don't know, Ọlọ́run dẹ̀ yẹn kí n mọ̀ tí Jésù ò bá ṣe níbo lè fi lo ẹ̀fẹ́ lọ, ṣùgbọ́n abániṣe ni kò lóyún tàwọn tiẹ̀, you always doing it, ó máa ń ṣe ni kó wá ṣe tiwa fún wa ní ọdún yìí, kó wá ṣe. Mo ní what are you looking for, kí lẹ̀ ń wá gbogbo wa tá à ń gbàdúrà yìí, even though òun wá ìwòsàn, Olúwa wò àwọn èèyàn sàn, òun wá ọmọ, Olúwa ń fa, kò sí nǹkan tá à ń wá tọ́lọ́run ò fún yàn, kó ṣe tiẹ̀, Olúwa ṣe tiẹ̀ fún mi. There's nothing that you need that God cannot do. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwa ṣe tèmi fún mi bàbá, jẹ́ ní ẹ̀rí nínú àdúrà yìí o, Olúwa jẹ́ ní ẹ̀rí ńlá nínú àdúrà yìí o, ó gbúdọ̀ gbà lásán, o tún jí láàárọ̀ o tún kò sí pé jẹ́ ń bọ́ lọ́rùn mi sọ̀rọ̀, kàyí màkàsà kàkọ́ lọ́rùn rẹ kó wá ṣàánú fún ọ, mo ní kí Ọlọ́run rẹ kó wá ṣàánú fún ọ. Let your God have mercy on you. Ó lè jẹ́ kí n tó bá sọ lẹ́ẹ̀kan sí, mo tún rántí ayé mi kó ṣàánú fún mi. Ẹ bí orúkọ Jésù, Ọlọ́run mi ṣàánú fún mi sẹ́, ẹ fi orin lé mi lọ́wọ́. Ọmọ ni mò ń wá láti jọ yìí, ọmọ ni ayé ń jẹ mí níyà fún, ọwọ́ rẹ ló sì wà. Màálì màkàlì màsáìdà, ọkọ rere mi náà wá bàbá, ọwọ́ rẹ ló wà. Má wo ayé mi ràn kí ayé mi jìyà mọ́ nígbà tí mo ní Ọlọ́run. Mọ̀kọ́lì màsáìdà, nígbà tí mo pè ọ́ ní Ọlọ́run mi o, yẹ̀yẹ́ ni mo kọ́ sátà. Pétérù sọ fún Jésù pé ó ní you know that I love you. Ó sọ Jésù náà mà kó love òun o. Màkàlì màsáìdà, ó ní Lord you know that I love you, and he loved him. He gave his boat to him. Ó mú lọ sínú ilé ẹ̀, ó mú Jésù lọ sínú ilé ẹ̀. Bàtà yaya rẹ̀ síkì, Jésù gbàdúrà fàyà Pétérù, màmá yẹn tó rú àmàlà pápá wọ́n lò. Hallelujah, Jésù jẹun rẹ̀. Bẹ́ẹ̀ ni gbà tó tún dọ̀rọ̀ owó, he just there with him. Nínú ta ló fi sọ̀rọ̀ pé àní tí gbogbo nǹkan ṣe, ó kọ̀ gbàgbé pé kò lè ṣe é. Jésù nípa onídìí èmi ò lè ṣe Pétérù. You know that loveth me, but he's talking about he asked him 3 times. Peter denied Jesus Christ 3 times, but Jesus Christ restored him 3 times back. Ó ṣe Ọlọ́run ní ìgbà mẹ́ta. Fún ìgbà mẹ́ta tó fi ṣe Ọlọ́run yẹn, Jesus restored him back. He asked the question also 3 times. Thou lovest me, Peter, thou lovest me. And people deny 3 times, and God restored him back of his love 3 times. The Lord will restore you back of the love of God. The Lord will restore you back of the love of God. The Lord will restore you back in the name of Jesus. The Lord will restore your life back. The Lord will restore you back in the name of Jesus. The Lord will restore you back. Mashanto toli parosa telebo. Masoto prendelebo. Thank you, everlasting Father. In Jesus' name we pray. I'm not against Biden. No, I'm not. I love him. I pray for him. I love him. No, I'm not against him. No. No, I'm not against Biden. I love him. I love the man. Yes, I love him. Even though before he president, I love him. Yeah, like many years ago, I've been looking at him. Go to the president, I see not I see a vision, but me, I'm not seeing the vision. Like I look like Timbanwo, even though before a president, but Joe, like fit president, like the look of him. Even though before a vice president, that I've been looking at him. I love him. Not I'm against him. No, I'm not against him. No, I love him. I pray for him. I love Trump. I love everybody, but people just in their own decision. Okay, Ọlọ́run the center of everything. So I'm not against Biden. No, I love him. I love him. I pray for him.
Ọlọ́run ló ń fi ọba jẹ. God is one that select king. So once God put, and he has his own purpose where he put a king. So I love the man. I'm not against him. I'm not against him. No. I love him. I pray for him. Yes, even though I pray for him to be president. Because I want, it's his dream. And I want God to bring his dream to pass. So even though before now come to inaugurate, remember before he said it or something happened. So I began to pray for him. Because his heart is longing for it for a long time. But I just pray that he walks in the will of God. Because the Americans, the nations of the world will not be with you when God is behind, when you give account. You give him this right, give this right. Give God his own right. That's number one. When God asks you, how do you? So that's many things that people, that you're going to give account to God alone, not to the nation of us. So I love the man, not I'm against it. I love the man. He's the president, you follow the instruction. And pray for him. Whether you vote for him, you don't vote for him. Now he's the president. And Bible command us to pray for our leaders, to do the will of God, to turn his heart towards God. Hallelujah. Now I see there's a division a lot. That's what I see. When the fox is saying this, fox is saying something else. And that's why I rather listen to foreign news, because I don't. Division is too much. It's too much. And when there's division, God is not in it. It's too much. I don't. The Lord Jehovah God will help us. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa fọwọ́ agbára rẹ̀ ṣìyanu ayé mi sẹ́. Olúwa mú ìyanu rẹ̀ ṣẹlẹ̀. Ògo rẹ̀ kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Let's get our request before the Lord. Ẹ sọ fún Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ lórí ẹ̀bẹ̀ mi yìí. Upon my request. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ lórí ẹ̀bẹ̀ mi yìí. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́. This is my request before you. This is my prayer before you. Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ jẹ́ kó wá sí ìmúṣẹ. Glorify yourself in this, O God. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ lórí ẹ̀bẹ̀ mi yìí. Olúwa mo kọ lẹ́tà ẹ̀bẹ̀ mi sí ọ. Fi àánú gbélé mi lọ́wọ́. Fi àánú fi fún mi. Ẹ pe orúkọ Jésù. Bẹ́ẹ̀ kí ó fi àánú kó fi gbélé ọ lọ́wọ́. Kó fi àánú kó fi fún ọ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé mi. Olúwa fi àánú gbélé mi lọ́wọ́. Olúwa fi àánú ṣe fún mi. Olúwa fi àánú gbélé mi lọ́wọ́. Olúwa fi àánú gbé fún mi. Olúwa fi àánú gbélé mi lọ́wọ́. Olúwa fi àánú gbé fún mi. Ọ̀rọ̀ ìwọ Jésù jẹ́ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ lórí ẹ̀bẹ̀ mi. Lórí ẹ̀bẹ̀ mi sẹ́. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Father, do this. Ikale moshanda li mokushanda yaba. Mayele mokoshendele mokosantele bo. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Ṣe bẹ́ẹ̀ bàbá. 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 Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ.
ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ Olúwa ṣe bẹ́ẹ̀ àánú kó fọhùn ọwọ́ agbára rẹ kó dìde bẹ́ẹ̀ ni ó sì rí in Jesus name we pray. Get that oil ẹ sọ pé òróró mi rèé let the hand of you God touch it ọwọ́ rẹ kó kàn án ọwọ́ rẹ kó kàn án ọwọ́ ìyanu rẹ kó kàn án Olúwa gbogbo gbà anytime I apply this let me experience your power let me experience your glory let me experience your power let me experience your glory let me experience your power and let me experience your glory gbogbo ìgbà tí má ti lò ró yìí Olúwa jẹ́ kí n rí ìwòsàn jẹ́ n rí ìmúláradá kó rí bẹ́ẹ̀ fún yín kó rí bẹ́ẹ̀ nú ayé yín kójú má ṣe tì yín ẹ rí àánú lágbà ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run ọwọ́ Ọlọ́run kó fa àánú ayé yín gbogbo ẹ̀ tẹ́ wọnú àdúrà ẹ̀ wá Olúwa gbogbo ohun ẹ̀bẹ̀ yín kójú má ṣe tì yín o ẹ rí àánú gbà ẹ rí àánú gbà ẹ rí àánú gbà ẹ rí àánú gbà ẹ rí orí ọ̀fẹ́ gbà ẹ rí àánú gbà bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah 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 k'Olúwa kó ṣe yín lógo òun ńlá kó fa ọ̀nà ayé yín bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah praise the Lord ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la alágo mẹ́fà by 6 and I know the Lord Jehovah God will help us in Jesus' name hallelujah the Lord Jehovah God will help us and the Lord Jehovah God will answer our prayers in the name of Jesus. So God bless you. See you by God's grace. Orun yín kó jẹ́ orun dúdùn. Orun yín kó jẹ́ orun dúdùn. Orun yín kó jẹ́ orun dúdùn. Bẹ́ẹ̀ ṣe ń jáde kẹ́ jáde sọ́wọ́ oore. Ẹ ń jáde sọ́wọ́ ikú. Ẹ sì ń jáde sọ́wọ́ àrùn. Nínú àdúrà ìkẹrin tí yín ṣe. Ẹ ní gbà lásán. Gbogbo ohun tẹ́ ń fẹ́ all what you are trusting God in this season, heaven will grant it unto you. Go in God's blessing and return with a great testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. By God's grace, I'll open the line. I'm not going to open the line today for prayer of agreement, but maybe tomorrow. I will do that tomorrow. Not tonight. Please, tomorrow. God bless you. Thank you. Bye-bye.